Àlejò mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi introduce ara yín sí àwọn olólùfẹ́ mi tó jẹ́ pé wọ́n ń wò yín. My name is Bola Tinubu. Kó tó di pé màá bẹ̀rẹ̀ sí ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú yín ààrẹ mi, my president, ẹ jọ̀ọ́ ẹ kọ́kọ́ bá mi fi ẹsẹ̀ rájó torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà wọ́n sọ pé ààrẹ wa ò mọ jóńjó. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fẹsẹ̀ rájó lóní ṣókí. My Excellency, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ pé ṣé ààrẹ gan ò kí ń ka nǹkan tí wọ́n ń kọ sórí social media ni, àbí ààrẹ gan ò kí ń rí àwọn nǹkan tó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé wọ́n wà nílé tàbí wọ́n wà lókè òkun tó jẹ́ pé wọ́n ń kọ àbí wọ́n ń sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ṣé ààrẹ gan ò tiẹ̀ kí ń rí ni pẹ̀lú bó ṣe di pé ààrẹ gan ò bìkítà. I don't read social media anymore. Kí nìdí, my Excellency? They abuse hell out of me. If I read it, I get high blood pressure. I get angry. My Excellency, ẹ má dá wọn lóhùn. Ọmọdé ló ń ṣe wọ́n, ẹ dáríjì wọ́n. It is smoke Igbo. My Excellency, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ pé ààrẹ gan ò mọ bí nǹkan ṣe wọ́n ní ìlú nítorí pé ààrẹ ò lórí ọ̀fẹ́ àti àǹfààní láti lè rìn káàkiri gbogbo àgbègbè wa tàbí láti ẹ̀ ti lọ sí àwọn ọjà láti ìletò kan sí ìletò kejì. Wípé torí pé ààrẹ gan ò tẹ̀ kí ń fowó ra nǹkan ni ò jẹ́ kí ààrẹ lórí ọ̀fẹ́ àti àǹfààní gan láti lè mọ àwọn nǹkan tó jẹ́ pé ó gbówó lórí. Ẹ jọ̀ọ́ ààrẹ wa, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi dárúkọ àwọn nǹkan tó jẹ́ pé ó tẹ̀ tí wọ́n gan lórílẹ̀-èdè yìí káwọn ọmọ Nàìjíríà kan lè mọ̀ wípé lóòótọ́ lòdodo ààrẹ gan mọ bó ṣe ń lọ ní ìgboro ayé. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. My Excellency, ṣé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣé kán sọ̀rètí nù lórí ìjọba yín ni? Ó dáa o, kán má ti sọ̀rètí nù, kán sì nígbàgbọ́ nínú àwọn ìjọba yín, kò sí wàhálà. Ṣùgbọ́n ní péréte pẹ̀lú bó ṣe di pé mi fẹ́ gba àkókò yín, kí lẹ ní láti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ? Bóyá àwọn tó dìbò fún yín, bóyá àwọn tó hàn tiẹ̀ dìbò fún yín, bóyá àwọn tó ń wòye pé ó di dandan kí ìjọba yín kó sọ èso rere, tàbí àwọn tó tẹ̀ jẹ́ pé ìdàkejì gan ní lápá tibẹ̀ yẹn, ẹ bá àwọn ọmọ Nàìjíríà ẹ bá wọn sọ̀rọ̀ lóní ṣókí kó dẹ̀ dàbọ̀ gan lápá tibẹ̀ yẹn. A ti ṣe iṣẹ́ tó yẹ ká ṣe. Ẹ lọ fọkàn ìbàlẹ̀. Ó dáa o, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ààrẹ wa. Ààrẹ wa ti ní ká lọ fọkàn balẹ̀. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Nǹkan tá ààrẹ wa sọ nìyẹn. Ire o.